Oòduà ni mí tọkàntọkàn, Oòduà ni mí o. Oòduà ni mí tọkàntọkàn, Oòduà ni mí o. A dúpẹ́ o. Gani Adams pẹ̀lú Ọlámídé Bàdóò pẹ̀lú Níná Lówó wọ́n ti múra ogun o, wọ́n làwọn fẹ́ lọ jàjà òmìnira fún Yorùbá nation. Èmi ká mo sọ ọ́, ìròyìn kúmọkúmọ ń ló sọ ọ́. Irúnjà àfinúsọ̀rọ̀ ọkọ̀ tèmi Àfáà Rèbékà, èmi tí mo gbọ́dúgbò tòwítòwí tí mo gbọ̀n yá àgbà bí ẹni gbọ̀n wú alápáyàrí ọ̀sán tí bọ́ láàrin òru. Ẹ̀wọ̀n kan fìdílé káwọn kan jòkó sí nítorí pé ìròyìn kúmọkúmọ ń tẹ̀síwájú. Gani Adams rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà tábíyámọ́ ayé àtàbíyámọ́ ọ̀run. Ó ní kí ẹ jọ̀ọ́ kí ẹ fi àdúrà tì wọ́n lọ tì wọ́n bọ̀ kí àwọn lọ re kí àwọn sì bọ̀ re. Ìròyìn náà ni ẹ gbọ́ sí etí ìgbọ́ yìí. Ọmọ yín àròlé bàbá Ìjẹ̀ṣà iná ló ka ìròyìn náà síta sí etí yín. Ẹni tó ṣe olùgbọ̀wọ́ ìròyìn náà ni King Immunity Mofẹ́ọlá MC Olúọmọ pẹ̀lú Koko Zaria. Ẹni tó ṣe olùdarí ètò yìí náà ni Adébáyọ̀ Tìjání. Ẹ̀lànà lẹ̀ bí ẹsẹ̀ ẹran kò nídìí láti gbọ́ kókó inú ìwé ìròyìn náà.